Ṣọ́ra fún aláìmoore ènìyàn. Yàgò kúrò ní àwùjọ àwọn aláìmoore ẹ̀dá. Bí ọ̀rẹ́ rẹ bá jẹ́ aláìmoore èèyàn, tètè yàgò fún. Bí ọmọ tó iṣẹ́ lọ́dọ̀ rẹ bá jẹ́ aláìmoore, tètè jẹ́ ó jìnnà sí ẹ o. Nítorí pé aláìmoore èèyàn ó jẹ́ òróòro nínú egungun. Aláìmoore èèyàn ó jẹ́ àwọn tó kún fún ìwà àgàbàgebè. Aláìmoore èèyàn kò sún tó lè sún ṣe fún tó tẹ́ lọ́rùn o. Àwùjọ tí a wà yìí kún fún àwùjọ aláìmoore. Kò sí bí o ṣe ṣe pẹ̀lú aláìmoore ènìyàn, kó o fi gbogbo ayé rẹ fún, yóò sọ fún ọ pé kí ló ṣe náà ni. Aláìmoore èèyàn ó kọ ìbáwí púpọ̀. Aláìmoore èèyàn tó bá fi sẹ́nu òwò ẹ, òun ni ó jẹ òwò rẹ run o. Nígbà tó wá dẹ̀ jẹ òwò rẹ run tán, òun náà ló tún lọ́ mọ́ sọ̀rọ̀ ẹ kiri wípé o ò mọṣẹ́ sí. Aláìmoore èèyàn òun ni ọ̀tá ìtẹ̀síwájú ènìyàn. Aláìmoore èèyàn ó mọ̀ bí wọ́n ṣe ń gbé ìròyìn ìbànújẹ́ káàkiri. Aláìmoore èèyàn wọn kì í ro ire ọjọ́ kan tẹ́nìyàn bá ń ṣe fún wọn. Búburú kékeré tó bá ń ṣe òun náà máa gbé káàkiri. Aláìmoore èèyàn wọ́n kún fún ẹ̀tàn, wọ́n kún fún ọ̀rọ̀ ibi. Aláìmoore èèyàn ó mọ̀ bí wọ́n ṣe ń gbé iṣẹ́ agbọ́ yìí sọ yìí, bí wọ́n ṣe ń gbọ́rọ̀ búburú jáde láti bà tènìyàn jẹ́. Aláìmoore èèyàn kò sí àánú tó o ṣe fún tó mọ rírì rẹ̀. Aláìmoore èèyàn ó ṣe tán láti faṣọ iyì ẹ̀yà láwùjọ o. Bó bá tiẹ̀ ń bò ó pẹ̀lú ayọ̀ pẹ̀lú àlàáfíà, ó ṣe tán láti faṣọ ògo rẹ̀ ya láwùjọ o. Aláìmoore èèyàn ó kún fún idà aṣekúpani, ṣùgbọ́n ò ní rí lọ́wọ́ ẹ̀. Aláìmoore èèyàn níbikíbi tó bá rìn sí, wàá rí mọ̀ wípé ìṣe rẹ̀ wàá rán síbẹ̀ ní pé ìyá ti jẹun pa, ṣùgbọ́n ìgbà tó bá tọ́jú ẹ̀ tán ó di wàhálà sí Ọlọ́run. Aláìmoye èèyàn wọ́n mọ̀ bọ́n ṣe ń manipulate bó ṣe ń manipulate. Aláìmoore èèyàn wọ́n mọ̀ bọ́n ṣe fi ẹ̀tàn gba nǹkan lọ́wọ́ ènìyàn, ṣùgbọ́n ní kété tó bá gba nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ rẹ tán, wọ́n á yí padà wá di ọ̀tá rẹ̀. Aláìmoore èèyàn wọ́n mọ̀ bọ́n ṣe ń kẹ́gẹ́ ènìyàn. Bẹ́ẹ̀ ni aláìmoye èèyàn ó mọ̀ bó ṣe ń gba wájú gbẹ̀yìn láti bà tèèyàn jẹ́. Aláìmoye èèyàn ó jẹ́ kí n tọ́ aláìmoore èèyàn kì í wẹ́ ìlọsíwájú ẹni tó bá ń ṣe lóore. Aláìmoore èèyàn kì í tiẹ̀ fẹ́ kí aláàánú ó súnmọ́ ẹni tó bá ṣàánú fún. Aláìmoore èèyàn ó sàn kí o ṣe ọ̀tá rẹ lóore wípé kù, nítorí pé aláìmoore èèyàn ó kún fún ẹ̀tàn, ó kún fún òróró, ó kún fún oró tí ṣe kú pani. Tó o bá ti rí aláìmoye èèyàn ní ọ̀rẹ́, tètè yá aya ọ̀rẹ́ rẹ pẹ̀lú ẹ̀, nítorí pé yóò gbẹ́ kòtò ikú sí ọ tí mo sì ní ròtì tẹ́lẹ̀. Tó o bá ti ní aláìmoore èèyàn ní àyíká ẹ, tètè yàgò fún, nítorí pé ìparun òjijì òun ni ó wà fún ọ. Tó o bá ti ní aláìmoore èèyàn tó bá tẹ̀ ń bá ẹ ṣiṣẹ́, tó bá ẹ rajà, tó bá wọn níwọ̀n lóde, tètè yàgò fún, nítorí pé ìdènà àti bàtì ẹ jẹ́ òun yóò máa wá lọ́jọ́ ọ̀la. Aláìmoore èèyàn ó kún fún oró, ó kún fún òróró, ó kún fún iṣẹ́ ibi lọ́wọ́. Aláìmoore èèyàn yàgò fún.